Mo dá kíka ìbò Rivers dúró báyìí ná nítorí ẹ̀mí mi wà nínú ewu. Alákòóso tó wà fún àkójọpọ̀ èsì ìbò ààrẹ nípínlẹ̀ Rivers, ọ̀jọ̀gbọ́n Charles Teddy Adias ti dáwọ́ ìkéde èsì ìbò ààrẹ dúró nípínlẹ̀ náà. Láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun ni kọmíṣánná àjọ INEC náà kéde bẹ́ẹ̀ níbùdó tí wọ́n ti ń kéde èsì ìbò nílùú Port Harcourt. Ó ní òun gbé ìgbésẹ̀ náà nítorí báwọn èèyàn kan ṣe ń dúnkòokò mọ́ ẹ̀mí òun àti mọ̀lẹ́bí òun. Ó fi kún un pé òun kò lè tẹ̀síwájú níbi kíkéde èsì ìbò ààrẹ tó kù nípínlẹ̀ Rivers. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ṣe ni wọ́n ń dúnkòokò mọ́ ẹ̀mí òun àti àwọn ẹbí òun. Láti ìgbà tí ètò ìdìbò yìí ti bẹ̀rẹ̀ ni wọ́n ti ń halẹ̀ pé ẹ̀mí èmi àti àwọn ẹbí mi wà nínú ewu tí mo bá tẹ̀síwájú láti kéde èsì ìbò náà. Wọ́n fi ẹ̀sùn kàn mí pé àwọn èèyàn kan ló gbà mí láti ṣe èrú ìbò fún ẹgbẹ́ òṣèlú kan. Ọ̀gbẹ́ni Adias wá kéde fún gbogbo ìpéjọpọ̀ tó wà níbùdó INEC náà pé òun ti so ìkéde ètò ìdìbò nípínlẹ̀ náà rọ̀ títí di ìgbà mìíràn. Ó ní òun kò ní padà kéde èsì ìbò náà àyàfi tí àjọ INEC bá ṣèlérí pé ààbò tó péye wà fún ẹ̀mí òun àti mọ̀lẹ́bí òun. Lẹ́yìn ìkéde Adias ló dìde kúrò níwájú tó jókòó sí tó sì rìn jáde kúrò nínú gbọ̀ngàn ìkéde ìbò náà. Ìṣẹ̀lẹ̀ náà ló sì ṣojú kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Rivers. Ṣáájú ni alákòóso tó wà fún àkójọpọ̀ èsì ìbò ààrẹ nípínlẹ̀ Rivers ti kéde èsì ìbò ààrẹ ìjọba ìbílẹ̀ 21 nínú ìjọba ìbílẹ̀ 23 tó wà nípínlẹ̀ Rivers. Ní báyìí ìjọba ìbílẹ̀ 2 péré ló kù kí Adias kéde, àmọ́ tó fà á kékọ́rí láti ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀sùn ìdúnkòokò mọ́ni tí àwọn igun kan ń ṣe sí òun àti mọ̀lẹ́bí òun. Bákan náà ló fi kún un pé ọ̀pọ̀lọpọ̀ èpè ni òun máa ń gbà lójúmọ́ pẹ̀lú onírúurú àtẹ̀jíṣẹ́ èyí tí wọ́n fi ń dúnkòokò mọ́ òun àti ẹbí òun. Ó ní ṣe ni wọ́n ń gbé àwọn àtẹ̀jíṣẹ́ náà sáwọn ojú òpó ayélujára láti kéde ewu tó wà fún àwọn ẹbí òun àti òun pàápàá tí òun bá fi tẹ̀síwájú láti kéde èsì ìbò ààrẹ náà. Adias ní ojúṣe òun lásán ni láti tẹ́wọ́ gba àwọn èsì ìbò tó ń wá láti ibùdó tí wọ́n ti ń kó àwọn èsì ìbò jọ láwọn ìjọba ìbílẹ̀. Ó fi kún un pé òun kò ní àǹfààní sáwọn èsì ìbò yìí tàbí mọ̀ bí wọ́n ṣe ń ṣe ètò ìdìbò náà, tó sì ń ya òun lẹ́nu lórí ìdí tí wọ́n ṣe ń dúnkòokò mọ́ òun àti ẹbí òun.